National Identity Management Commission is part of an ongoing effort to integrate inmates into Nigeria's national identity database. Aliyu Audu has resigned from his position as the Senior Special Assistant on Public Affairs to President Bola Tinubu. Audu's resignation letter was tendered through the Office of the President's Chief of Staff, Femi Gbadabiamila. Explaining his resignation, Audu said he refused to be used as a tool to reduce Nigeria to a one-party state by the All Progressives Congress (APC). The Comptroller of Customs Oyo and Osun Command, Comptroller Joseph Adilaja, has announced the recovery of 25.7 billion naira revenue between March and May 2025. Comptroller Adilaja, while speaking at a press briefing at the command's headquarters in Ibadan, attributed the success to the dedication of officers, effective enforcement of custom laws, and improved trade facilitation measures. This figure represents a 36.6% increase compared to the 18.1 billion naira collected during the same period in 2024. An environmental expert, Professor Grace Oloikoyi, has attributed Nigeria's frequent flooding to human-induced factors such as poor urban planning, deforestation, and indiscriminate waste disposal. Oloikoyi made this known on Daybreak Live, emphasizing that flooding is not entirely a natural disaster, but largely the result of blocked waterways, construction of floodplains, and weak enforcement of zoning regulations. Like any other environmental crisis, are not solely natural. They're not just being driven by natural forces. Go around our cities, you will see that most of our drainages are blocked. We just throw trash. So, in that wise, we need more meteorological stations, and more importantly, delivering the climate data with local content, in which the local people will be able to flow with it. And beyond just giving the data, we need more of stakeholders' engagement so that the community will be aware more and more. And they will not just see it as a natural occurrence or the act of God. Like I said earlier, it is more triggered and more influenced by human activities. Oloikoyi also criticized the overlapping responsibilities of federal, state, and local governments, which she says delay effective flood response and preparedness. The federal government has launched an investigation into a viral video showing alleged neglect of accident victims at the emergency unit of the Federal Medical Center, Jabi, Abuja. The video, which circulated widely on social media, showed victims of a road accident reportedly left unattended by hospital staff after being brought in by a Good Samaritan. The Minister of State for Health and Social Welfare, Dr. Isiaq Salako, has directed a full investigation of the incident, which is ongoing. In a statement, the hospital's public relations officer, Obadiah Ghana, said the FMC has begun a comprehensive investigation into the incident. And on the foreign scene, Kenya's police chief has suspended the head of a police station and all officers who were on duty at a time when a man who had been detained for false publication died in custody. Albert Ogiand was arrested for a post on X in the western town of Umar Bay and then driven 350 kilometers to the capital, Nairobi. In a statement released by the police said that the officers were suspended to allow Kenya's independent oversight body to conduct an impartial investigation.
President Volodymyr Zelensky has revealed that the United States, under the administration of President Donald Trump, redirected 20,000 anti-drone missiles that were originally intended for Ukraine to American forces stationed in the Middle East. In an interview, Zelensky said that Ukraine had relied on the missile delivery to bolster its defense against ongoing Russian drone assault, particularly swarms of Iranian-designed Shahed drones. He noted that the plan, developed under President Joe Biden's administration and coordinated with then Defense Secretary Lloyd Austin, who was meant to deliver a cost-effective and specialized missile system to counter aerial threats. China has said that by the end of this year, all tertiary level hospitals must offer epidural anesthesia during childbirth, a move it said will help promote a friendly childbearing environment for women. China's National Health Commission (NHC) disclosed this in a statement stating that tertiary hospitals with more than 500 beds must provide epidural anesthesia services by 2025, while secondary hospitals with more than 100 beds must provide the services by 2027. The NHC said that the move is to improve the comfort level and security of medical services and further enhance people's sense of happiness and promote a friendly childbearing environment. And in sport, Tobi Amusan has recorded a fastest 100-meter time of the season with an 11.8-second finish at the Racers Grand Prix, a World Athletics Continental Tour silver meeting in Kingston, Jamaica. Amusan placed fourth in the highly competitive women's sprint final in front of 15,000 spectators that saw the top four athletes set season best marks, with the top two also meeting the qualification standard for the 2025 World Champions in Tokyo. Running in lane 2 and representing the Racers Track Club, Amusan reacted to gun in 0.1 and crossed the line behind 3 Jamaicans and an American, but showed marked improvement from our previous outings this year. You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube, and LinkedIn at Dominion Broadcast, and on X at Dominion Cast. And that was the news at 1 on Dominion Television. I am Pat I2. Thank you so much for watching. Good afternoon.
Ẹ káàsán o, ìròyìn àgbáyé ló ń dé sí etígbọ̀ọ́ àti ojú ìwòran yín níléeṣẹ́ móhùnmáwòrán Dominion Television tá a kalẹ̀ ságbègbè Ìyàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé. Abọ́ládé Sodiq Abíọ́lá ló kọ mi, a kú àṣekù ọdún ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè èèpẹ̀. Àjọ tó mójútó nǹkan bòńkẹ́lẹ́ nílẹ̀ wa Nàìjíríà ti kéde wípé kò dín ní àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n lọ bí 1,160 àti 4,586 59,786 èyí tí wọ́n ti fi orúkọ lẹ̀ gba òǹkà bòńkẹ́lẹ́ ìjẹ́ ọmọ onílùú nílẹ̀ wa Nàìjíríà ní ìbámu pẹ̀lú ètò ìforúkọsílẹ̀ ìjẹ́ ọmọ ilẹ̀ yìí tí ń lọ lọ́wọ́ láwọn ọgbà ẹ̀wọ̀n jákèjádò ilẹ̀ wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló wà nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọ̀hún Umaru Abubakar fi léde níbi tó ti ṣàlàyé wípé ìdá 74% 74% àpapọ̀ àwọn ẹlẹ́wọ̀n èyí tí wọ́n lọ bí 1,100 àti 4,919 80,879 òun náà ni wọ́n ti fi orúkọ sílẹ̀ báyìí láti gba òǹkà bòńkẹ́lẹ́ ìdánimọ̀ ìjẹ́ ọmọ onílùú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ètò ọ̀hún ló wà ní ìbámu pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ tó mójútó káàdì ìdánimọ̀ ìjẹ́ ọmọ onílẹ̀ nílẹ̀ yìí èyí tó wà lára akitiyan ìjọba láti rí dájú wípé gbogbo àwọn tí wọ́n wà ní ọgbà àtúnirọ̀ jákèjádò ilẹ̀ yìí ni wọn kò yọ sílẹ̀ nínú fífi orúkọ sílẹ̀ gba òǹkà bòńkẹ́lẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ olùrànwọ́ àgbà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ aráàlú Aliyu Audu ló ti finúfídọ̀ kọ ìwé fipò sílẹ̀ báyìí o. Audu ló fi ìwé ìfinúfídọ̀ kọpò sílẹ̀ rẹ̀ sọwọ́ sí ẹni tí ṣe olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Tinubu Fẹ́mi Gbàjàbíàmílà. Nínú àlàyé tó ṣe ojú di mímọ̀ wípé òun kọ̀ jálẹ̀ láti lò gẹ́gẹ́ bí irinṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC láti sọ ilẹ̀ yìí di ẹlẹ́gbẹ́ òṣèlú kan ṣoṣo. Òun ló ṣe okùnfà ìdí tó jẹ́ kóun finúfídọ̀ kọ̀wé fipò sílẹ̀ lákòókò tí a wà yìí. Bákan náà ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó mójútó ẹnubodè nílẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gágun Joseph Adélàjà ni ló ti ṣàlàyé wípé owó tó tó bíi bílíọ̀nù 25 náírà ó gbé tòǹdó méjì pọ̀n 25.7 billion naira òun náà ní iléeṣẹ́ ọ̀hún ti pa wọlé òsápò àsùnwọ̀n láàrin oṣù kẹta sí oṣù karùn-ún ọdún tá a wà yìí. Adélàjà nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lólú iléeṣẹ́ náà tó wà nílùú Ìbàdàn ti ṣe olúlo ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti jó di mímọ̀ wípé iṣẹ́ takuntakun àti gudugudu méje tó ń ti àyà mẹ́fà èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n ṣe ni ó jẹ́ kí wọ́n pa owó tó tó bẹ́ẹ̀ wọlé sápò àsùnwọ̀n lákòókò tá a wà yìí. Ó ní iṣẹ́ tó ní ṣe pẹ̀lú kíkànpá fún àwọn aráàlú láti bọ̀wọ̀ fún òfin ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè àti mímójútó ìjágeere ọrọ̀ ajé iná ló ṣe okùnfà tí wọ́n fi pa owó èyí tí ó tó bẹ́ẹ̀. Wọ́n ti wá ṣàlàyé wípé ìdá 46 gbé tòǹdó mẹ́fà pọ̀n 36.6% òun náà ni àlékún tó dé bá owó tí wọ́n pa wọlé láàrin oṣù kẹta sí oṣù karùn-ún ọdún tá a wà yìí èyí ò ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú irúfẹ́ owó èyí tí wọ́n pa ní ọdún tó kọjá. Torí pé lọ́dún tó kọjá bílíọ̀nù 18 náírà gbé tòǹdó kan pọ̀n 18.1 billion naira ó ní wọ́n pa ò láàrin oṣù kẹta sí oṣù karùn-ún ọdún 2024. Ẹnìkan tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ọ̀rọ̀ àyíká nílẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Grace Olúkọ̀yí ló ti di ẹ̀bi ìjàmbá ẹ̀kún omi tí ń ṣẹlẹ̀ lákòókò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà ru ìwà àìbìkítà ọmọnìyàn eléyìí tó ní ṣe pẹ̀lú àìní àmójútó tó tó nípa àtòlú àti ìwà gígégi gé ẹ̀gàn lọ́nà tí ò tọ́ tó fi mọ́ àìmọ́pèsè ààyè tó tọ́ fún ẹ̀gbin àti ìdọ̀tí lórílẹ̀‐èdè yìí. Ọ̀jọ̀gbọ́n Grace ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò kan tó jẹ́ elédè Gẹ̀ẹ́sì láfẹ̀mọ́jú nílé iṣẹ́ wa ní àyín lónìí èyí tá a pè ní Daybreak Live. Ó ṣàlàyé wípé ìjàmbá ẹ̀kún omi kì í ṣe ìjàmbá àtọwọ́dá o. Ó ní bí kì í ṣe wípé ìjàmbá àṣìṣe àti ìwà ìbìkítà ọmọnìyàn òun náà ni ìjàmbá ọ̀hún. Ó ní ọmọnìyàn nílẹ̀ yìí wọ́n kúndùn ìwà kí wọ́n mọ̀ da ìdọ̀tí dá ilẹ̀ sí ojúsàn omi àti kí wọ́n mọ̀ kọ́lé sójúsàn àgbàrá àti mímọ̀ mójútó ìlànà ìkọ́lé ní ìbámu pẹ̀lú àwọn ìlú ńláńlá tó kù jákèjádò àgbáńlá ayé. Olúkọ̀yí nínú ọ̀rọ̀ ẹ̀ ó wá jó di mímọ̀ wípé àtijọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ tó ń ti ìjọba ìbílẹ̀
ó náà ni wọ́n sùn papọ̀ tí wọ́n sì kọrí síbì kan náà lórí àtiwá ojútùú àti ọ̀nà àbáyọ sí ìpèníjà ẹ̀kún omi eléyìí tí ń fi àlápè lákòókò tá a wà yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. ẹ̀wẹ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rìn kínníwín o lórí fọ́nrán alóhùn láwòrán kan èyí tó ti lu ojú òpó ayélujára pa báyìí tó ṣe àfihàn bí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn àpapọ̀ ìlú Àbújá tó wà ní agbègbè Jábì ṣe dágunlá sí ìtọ́jú àwọn èèyàn kan tó ní ìjàmbá lójú pópó. ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé aláàánú kan tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ yìí iná ló gbé àwọn èèyàn tí wọ́n ní ìjàmbá lójú pópó dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ọ̀hún nírètí wípé àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn àti oníṣègùn òyìnbó wọn ó tètè tara ṣàṣàmọ́ ṣètọ́jú àwọn èèyàn náà. àmọ́ lọ́gán tó gbé àwọn èèyàn ọ̀hún dé ilé ìwòsàn ni wọ́n pé àwọn oníṣègùn òyìnbó àti àwọn olùtọ́jú aláìsàn ti gúngi ọrùn sí ìtọ́jú wọn o. fọ́nrán alóhùn láwòrán kan tó ti á di gbajúgbajà tí wọ́n gbà bí ẹni gbàgbà ọtí báyìí ní ìkànnì ayélujára ló wá ṣe àfihàn bí àwọn èèyàn ọ̀hún ṣe wà níbi tí wọ́n tẹ́ wọn sí ìyún ní ẹ̀ka tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ilé ìwòsàn ọ̀hún. alákòóso kejì iléeṣẹ́ tó mójútó ètò ìlera àti ìgbáyégbádùn aráàlú dókítà Isiaq Salako ti wá pàṣẹ wípé kí ìwádìí kó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà. bákan náà nínú àtẹ̀jáde tí agbẹnusọ ilé ìwòsàn ọ̀hún Ọ̀bádìà Ghana náà fi léde ti ṣàlàyé wípé ó di dandan ta ìdán o kí ìwádìí ọ̀rìn kínníwín èyí tí ó jẹ́ kí a mọ̀ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà kó wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. bákan náà ẹ̀wẹ̀ láti ilẹ̀ òkèèrè lọ́hùn-ún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Kenya ti pàṣẹ ẹlọ́rìí rọ́kúnlé fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá kan àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ lẹ́yìn tí ẹnìkan tí wọ́n fi páńpẹ́ òfin gbé lọ́nà àìtọ́ di aláìsí lágọ̀ọ́ ọlọ́pàá níléeṣẹ́ ọlọ́pàá ti ọ̀rọ̀ kan. ìròyìn fi ìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Abat Ojwang iná ni wọ́n fi páńpẹ́ òfin gbé lẹ́yìn tí ó fi ọ̀rọ̀ kan léde lójú òpó ayélujára àti X. wọ́n ní gẹ́lẹ́ tó fi ọ̀rọ̀ náà léde tán ó ní àwọn ọlọ́pàá gbéra láti ìlú Nairobi tí ṣe olú-ìlú orílẹ̀-èdè Kenya tí wọ́n sì lọ rèé fi páńpẹ́ òfin gbé arákùnrin náà ní agbègbè kan tí wọ́n pè ní Homa Bay tó wà ní apá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Kenya. wọ́n ló kéré tán ìrìn ojú ọ̀nà tó tó bíi 310 kìlómítà 350 kìlómítà òun náà ni wọ́n rìn láti ìlú ọ̀hún dé ìlú Nairobi níbi tí wọ́n ti lọ rèé sàmọ́ gbàgà. àmọ́ ṣá wọ́n pé àkókò tí arákùnrin náà wà látìmọ́ ìní okùn ẹ̀mí ẹ̀ padà já. ní báyìí wọ́n ti á pé kí ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún lọ rọ́kúnlé o tó ń ti àwọn ọmọọṣẹ́ rẹ̀. nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Kenya fi léde ni wọ́n ti wá jó di mímọ̀ wípé ìwádìí ti ń lọ lábẹ́nu láti mọ kúlẹ̀kúlẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. bákan náà ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ti ṣàlàyé wípé ilẹ̀ Amẹ́ríkà lábẹ́ ìṣàkóso ààrẹ Donald Trump ó náà ni wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀rọ kan tí wọ́n gbógun ti ẹ̀rọ alálàmí abẹ́yẹfò tí wọ́n jíṣẹ́ kú lórí afẹ́fẹ́ drones èyí tí orílẹ̀-èdè Russia tí ń yìn lu orílẹ̀-èdè Ukraine lákòókò tá a wà yìí ó kéré tán àwọn ẹ̀rọ agbógun ti àwọn ẹ̀rọ alálàmí ọ̀hún tó tó bí 20,000 èyí tí orílẹ̀-èdè Ukraine ti béèrè fún lọ́wọ́ ilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní ìṣàkóso Donald Trump ti wá darí báyìí lọ sí ilé-iṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà tó wà ní àárín gbùngbùn ìlà oòrùn àgbáńlá ayé. ààrẹ Zelensky lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ìlójó di mímọ̀ wípé àkókò ààrẹ àná Joe Biden láwọn ti fẹnu okò sọ̀ọ́dúnrún o lórí bí wọ́n ti kó àwọn ẹ̀rọ agbógun ti ẹ̀rọ abẹ́yẹfò alálàmí ọ̀hún sọ́wọ́ sí orílẹ̀-èdè Ukraine. kódà ó pé ẹni tó jẹ́ akọ̀wé iléeṣẹ́ aláàbò nílẹ̀ Amẹ́ríkà lákòókò Joe Biden Lloyd Austin náà ti buwọ́lu fífi àwọn ẹ̀rọ ọ̀hún sọ́wọ́ sí orílẹ̀-èdè Ukraine kó tó di pé ìṣàkóso ààrẹ Donald Trump ti sọ̀rọ̀ àná di bá míì kojúmọ́ tó mọ́ lákòókò tá a wà yìí bó tẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Ukraine ló ti ń gbà á lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn ẹ̀rọ náà yóò jẹ́ kí ẹ̀ka ọ̀rọ̀ ààbò ní orílẹ̀-èdè Ukraine tó rú gọ́gọ́ láti gbógun ti ìdágìrì ogun orílẹ̀-èdè Russia. ìjọba orílẹ̀-èdè China ti ṣàlàyé wípé nígbà tí ó bá fi di ìparí ọdún tá a wà yìí àwọn ilé ìwòsàn ńláńlá lórílẹ̀-èdè China ni ó ti bẹ̀rẹ̀ sí ní mọ́ fún àwọn ìyálọ́mọ tí wọ́n bá ń rọbí ní abẹ́rẹ́ amáratuni o lákòókò tí wọ́n bá ń fi orókùn ọ̀tún kúnlẹ̀ kí wọ́n lè máa fi tòsì dìde lórílẹ̀-èdè ọ̀hún. ìròyìn fi ìdí ẹ̀ múlẹ̀ pé àjọ tó mójútó ètò ìlera lórílẹ̀-èdè China ló sọ̀rọ̀ náà di mímọ̀ níbi tí wọ́n ti ṣàlàyé wípé àwọn ilé ìwòsàn ńláńlá eléyìí tí wọ́n ní ibùsùn tó tó bíi 500 níye ó ní wọ́n ti gbọ́dọ̀ mọ́ fún àwọn ìyálọ́mọ ní abẹ́rẹ́ ọ̀hún kó tó di ìparí ọdún tá a wà yìí nígbà tí àwọn ilé ìwòsàn míì tí ò fi gbogbo ara gbé wọn tí wọ́n sì fún àwọn láǹfààní di ìparí ọdún 2026 tó ń bọ̀ láti mọ fún àwọn ìyálọ́mọ tó bá fẹ́ bímọ
sí ilé ìwòsàn kó wá wọn ní abẹ́rẹ́ amáratuni. Wọ́n pé àwọn ṣe eléyìí láti jẹ́ kí ó mọ́ rọrùn wẹ̀lẹ̀kùwẹ̀lẹ̀kù fún àwọn obìnrin tí bá ń rọbí àti àwọn tí bá ń da orúnkún ọ̀tún kúnlẹ̀ fìtòsí dìde ní orílẹ̀-èdè ọ̀hún. Ẹ̀wẹ̀ lẹ́ka eré ìdárayá, gbajúgbajà Ẹ̀tù Òbìjé ẹlẹ́sẹ̀ ọwọ̀ àsáré orí ọ̀dàn ọmọ bíbí ilẹ̀ wa Nàìjíríà Tóbi Àmúsàn ló tún ti fi ìtàn tuntun lọ́lẹ̀ báyìí o níbi eré ọlọ́gbọ̀nrangandan ọlọ́gọ́rùn-ún mítà èyí tó wáyé níbi ìdíje àgbáyé Racer Grand Prix tí ń lọ lọ́wọ́ ní ìlú Kingston lórílẹ̀‐èdè Jamaica. Ìròyìn fi yé ni wípé ìṣẹ́jú 11 àti ìṣẹ́jú akàn 8 péré ìní Tóbi Àmúsàn fi láǹfààní láti sá eré ọ̀hún tó sì gbẹyẹ la gbogbo àwọn tí wọ́n jọ díje nínú ìfigagbága ọ̀hún. Ní báyìí Àmúsàn ló ti wà ní ipò 4 o níbi ìdíje ọ̀hún èyí tó rọ̀ mọ́ ti àwọn obìnrin ó kéré tán. Àwọn èrò wòran tó tó bí 15,000 ni wọ́n péjú pésẹ̀ sí pápá ìṣeré ńlá níbi tí eré ńlá ọ̀hún níbi tó ti wáyé. Ìròyìn àgbáyé wa fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ o. Ẹ ṣeun tí ẹ̀ ń wò wá, ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wá. Abọ́ládé Sodiq Abíọ́lá òun lorúkọ tèmi. Ó dàbọ̀.